Father in the name of Jesus. Hello. You are the Lord. Oh yes. The Bible says, this power, yes, shall follow those who believe. Yes. The Bible says, this power, yes, shall follow those who believe. Yes, in my name. That in my name, oh yes, you will cast out devil. You will heal the sick. Father, the people of Bayeku are here. I have done it in their presence before. Oh, yes. I want you to do it again. You empty the spirit. I command you. Oh yes. In the name of Jesus. Come on. Hey. In the name of Jesus. Come on. Hey man. You epileptic spirit. Oh yes. Jesus Christ. That was crucified. Oh yes. 2016 years ago. Oh, you have funny. His blood was shed. Oh, you have funny. In the name of Jesus. Come on and block that. Come on. Hey man. In the name of Jesus. Receive your sight. Receive your sight. In the name of Jesus. Thank you, Father. Jesus has said. In the name of Jesus. Receive your sight. Receive your sight. In the name of Jesus. Receive your sight. Receive your sight. Receive your sight. In the name of Jesus. Let the people know that you are the Lord. Oh yes. Let the people know that God is powers. Receive your sight. Receive your sight. Oh yes. Receive your sight. Oh yes. Receive your sight. Receive your sight. Oh yes. Your spirit of blindness, I command you. Come on. Your spirit of blindness, I command you. Come on. Let people know that Jesus Christ, the Bible says, how God has anointed Jesus Christ for cleansing, who was going about doing good, healing the sick, I command blind to disappear. Thank you, Father. Thank you, Jesus. Prove yourself. Let your people buy it to sing it again. Oh, that Jehovah is a madman going to that Bible here. You hear him by your name. Go away. You hear him by your name. If it is epilepsy, I command you. Come on. If it is blindness, I command you. Come on. Thank you. Thank you, Holy Spirit. Thank you, Jesus. In the name of Jesus. Thank you, Jesus. That ties his hope for the name of Jesus. In the name of Jesus. Let people know there is a miracle. There are miracles. God is a miracle working God. Oh yeah, yeah, yeah. Is open. In the name thank of Jesus. Jesus. Oh yeah, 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 thank yeah. You. Oh yeah, yeah, yeah. He's split on the block and put thank aside you, Jesus. And the man receive his sight. In the name my of Jesus. Oh yeah, you receive your sight. Sing it over. Receive your sight. Receive your sight. Jesus has set you free. Receive your sight. You are free indeed. Receive your sight. In the this name is an of opportunity. That has proof. In the name of Jesus. Thank you for the work has begun. No principality and power has stopped that. For these people to believe that Jesus is Lord. People to believe that Jesus is Lord. In the name of you are delivered. Decree. In the name of Jesus. I decree. Oh, yeah, receive your sight. Let us eyes be open. In the name of Jesus. Oh, yeah, let us eyes be open. That eyes will be open. Thank you, Jesus. In the name of Jesus. Glorify yourself. That these people will believe. Let people know. To the glory of God. That you are the Lord. In the name of Jesus. Receive your sight. Oh, yeah, let us eyes. Oh, yeah, open it. Open it right now. I command it to fly. Oh yeah. I command it to fly. I command you. Be open. In the name of Jesus. Be open. In the name. Bobo, don't walk. Balumbe. Oh yeah, begin to clear. Mass, open your eyes. Open your eyes. Open your eyes. In the name of Jesus. Open it. Jesus is Lord. Jesus. In the name of Jesus. Jesus. In the name of Jesus. Jesus. Oh yeah, die. Jesus is Lord. I command Jesus is Lord. Oh yeah, Jesus is Lord. In the name of Jesus. Thank you, Lord. In the name, let him rise up. Let him rise up. In the name of Jesus, I take authority. Let him rise up. Rise up. You are saying, rise up. Rise up. Your eyes are open. In the name of Jesus, try to open.
In the name of Jesus. My life is okay. Jesus has set you free. Come and sit down. You are seen already. You are seen already. My life, open your eyes. Ejagwe lontobi. Agoro. Talo awaju e. What can you see, my Lord? I'm not seeing nothing. Excuse me, sir. Hey, wait. Wait for me. You must see today. Excuse me. Wait. Let me tell you something. Okay. Let's prove a matter. Okay. If this man will not see. Okay. Because I believe it's part of you now. Okay. If he said doesn't have the faith. If he doesn't have the faith, nothing will happen. This man said, if he had faith or not, he must see. God, I will write your faith. I decree right now. I decree. Believe you will see. You should not want to see. I take authority over them. You should believe. I will want to see. You will see. Oh yeah, Excuse me, sir. That is okay. I thank God for what you are doing. The majority of you must prove that if this one is able to see, you are ready to give your life to Christ. Are you ready? If this one is able to see, are you ready to give your life to Jesus? Are you ready? Are you ready? Father Lord, thank you for this. This is the one that seems to be one to you. Excuse me, sir. Jesus Christ. Are you listening, sir? When Jesus, excuse me. Excuse me, sir. When Jesus was alive. Okay. When anybody came to him. Am I going? When anybody came to Jesus. Yeah. Jesus Christ will ask him, do you believe that I can do it? Okay. But you didn't ask before you start. Excuse me, sir. I don't need to ask. But his disposition tells him to know. But this man said, but either he believes or not, he must see. He's going to see. And let him see. Because you want to use him as an example. Okay. Showing people that God cannot perform miracles. God can perform, not Jesus. Eh? Jesus can never perform miracle. He has never done it in his life. We see it in the Bible. Jesus has never performed miracle. Is it not in the Quran? God can perform. Is it not in the Quran? Not Jesus can perform. It was God. Is it not in the Quran that it was God? Not Jesus, God. But yes, through Jesus. Through Jesus. Who is going to do it tonight? Jesus or God? Excuse me. No, who will perform miracles of God? You know why you call God can open the eyes, not Jesus. Excuse me. We pray in the name of Jesus. We pray to God in the name of Jesus. God will answer that prayer now. Why in the name of but Jesus? But if you don't have faith in that Jesus, nothing will happen. No, this pastor said, either he believes or not, excuse he must see. Let me. No, let the man continue. Excuse me. No, let him continue. Excuse me. Let me tell you something. You know you are using this man to take him around. And now? To show people that Jesus cannot perform miracles. He has been on it for long. Because you don't want him to see. Why won't I? You Jesus cannot perform the miracle. It is God. You are proving now that
he cannot see. That Jesus cannot perform any miracle. Jesus cannot perform. He cannot do it. He cannot do it. Yeah, he can't. Cannot do it. Yes. We are letting him prove himself. Let him prove himself. I say, see. Let him prove himself. In the name of Jesus. No problem. He will see in the name of Jesus. You will start using him as an emblem of wickedness. You will start using him as a showcase for wickedness and blindness. God, in the name of Jesus, open his eyes. Let him see. Let the people know you are the one that made it. Let the people know you are the one that performed miracles. In the name of Jesus, open his eyes. In the name of Jesus. I want people to know that Jesus is Lord. Anywhere you go, Jesus is Lord. The Bible says God has given him a name that is above every other name. That in the name of Jesus, everything should bow. Those in heaven, those on earth, and other in the ground, that Jesus is Lord. To the glory of God the Father. Nobody is against any religion. You don't preach against religion. You don't preach against Jesus. I cannot preach against Muhammad. You should not preach against Jesus. My side my one low, that's in my fear. We pay key to afford. We pay on the share Yanuba. Oh no, disprove them. In the name of Jesus, this problem. So prove to these people that you are still alive and you are living. Yes. Command the highest. Yes. In the name of Jesus, you have done it. You have done it before. Do it now. Do it now. In the name of Jesus. Do it now. In the name of Jesus. Do it now. In the name of Jesus. My lamb, receive your sight. So, receive your sight. Let me give you my advice. I'm coming, sir. Let him finish. Hey, wait. No, I want people to hear you now. Okay, I want to hear you. Yes. Excuse me, sir. Yes. Excuse me, sir. Let me advise you. No, let him finish. Yes. Let him finish. Let me advise you. No, let him finish. Let me finish the work. Let me advise you. Okay. Anywhere you go. I'm coming to a basis. Preach your by next week. No, we are not talking about anything now. We want miracle to happen tonight. Miracle, let it happen. Miracle will happen. If it doesn't happen, excuse me, let me tell you. Both of you must come to Islam. Excuse me, let me tell you. You are telling us that Boko Haram are not Muslim. They are not Muslim. Why are they Muslim? They are not. But what about Islam you? Does not encourage killing. What about you? Are you a Muslim? But why do you preach? For the call. Why do you preach against religion? How do I preach against religion? Why do you pastor? Let's be by next week. Let's continue with this miracle. Excuse me. If I don't have the Spirit of God here, miracle. Excuse me. Miracle first. If I don't have the Spirit of God here, when we start to fight, we cannot fight. I break them. Start to fight. We can't fight. Because I'm not ready to fight. Yes, because it's Muslim now. It's not in me. Because I'm a Muslim. I cannot fight. Why is it right, sir, to preach against? How do I preach against? Against I don't care against anybody. Miracle. Let's come to Ibeshe. Miracle. Yes. Excuse me, my brother. What can you see? Yes. Now what? Yes. What I'm hearing you. Yeah. I'm not seeing nothing now. I'm not seeing nothing. Excuse me. Let me talk. No, continue now. Let me talk. Kini in soro. My brother. You will see. These people don't want you to see, but you will see. In the name of Jesus, because they are taking you around to show you the wickedness of the devil.
they are taking you around to preach against miracle. You will see. They don't want you to see, but you will see in the name of Jesus. You will see in the name of Jesus. Maya Makasaita, sit down. And then Kiyo Joko. Wani go Joko. Oya Jami Joko. Joko, where? Joko, Joko. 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 Pastor fe laja fo lu Bayeku to ba la e ma lo soosi won mo o won gba yin niyan o e duro eyin ara Bayeku e gba eyin ara Bayeku e duro e gba ala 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 ara kunrin yi yo diran ala ala Eduro, wait. Jesus Christ. Works by faith. He has faith. But you, you don't believe. You want to be showing him around. I believe that God cannot perform miracle. Do you understand? So cannot perform miracle. Jesus cannot. Miracle will happen. But I want you to know. Let me say the truth here. What you have come to do here, you have not come to preach. You have not come to preach. This is how you cause a story all over the world. The Muslims that are here, they are not like you. Do you understand? No, I'm not tired. Where I'm talking, I'm still talking to you. The most Jesus Christ will prove himself. You don't preach that here in Bayeku. The most Christians in Bayeku, Pastor, they are saying that only Bayeku has seen it too many. Tony K. Let it open. The people in Bayeku, they know this is a 419 pastor. You are a rebel. Elijah for you. God will open his eye. Elijah for you. God will open his eye. You are a rebel. You are a terrorist. I need you, me. It's what you do all over the world. No, don't worry. I don't need it. Anywhere you go, preach your religion. Don't preach against Jesus. That is how you cause terrorism all over the world. That is how you cause terrorism. That is it. Your eyes open. Just raise up blind. Disappear, come out. In the name of Jesus, you will see. No, Balaji. No, Balaji. Am I not just one more? 419 more. In the name of Jesus, your eyes will be open. Let your eyes be open. Thank you, Father. In the name of Jesus. So, man of God. Every story, let me allow you Lord. Man of God. Let me allow you Lord. Jesus is Lord. Let me allow you Lord. Jesus is Lord. Let me allow you Lord. Father, I pray. Manifest your power. Ekule. Manifest your power. Ekule. In the name of Jesus.
Let these people know that you are the Lord. Yes.
who are those people around you? In the name of Jesus. Take it, send Jesus, send me overseas. Where you are sending me to, I've been there. I preach Jesus in Arabia. I preach Jesus among the Arabs. I preach Jesus among the world. Send me there. Jesus is Lord. Jesus is Lord. So, my advice, sir. Yes, my Jesus, advice. My advice. Oh, yeah. Excuse me, I don't know what I'm doing. Let me give you my advice. You have come to mark the name of Christ. And because of that, God will open his eyes. And people shall see. They will search you. My brother, your eyes will be opened. In the name of Jesus, I set you free from blindness. On one loud joy, only could not be a fortune. On one loud joy, every man loud joy, and who could not be a fortune. In the name of Jesus, time up. In the name of Jesus, time up. Let's clap. Time up. Go, go, gone. Ever dwell on Toby. Ejadage. Eja lo jogo. Amadage. Elo jogo. Ohun passport ya, eja lo jogo. Elo jogo la jogo. Jesu o le laje afoju won ton ra won je ni. Elo jogo jare. Ohun ti ha. Wọn pa ba ti re ti ku ni ele ohun ti a e gbo wọn pa bo ohun ti a boya de si wọn pa ari ba ti e lo nlo ibo lo wa lowo pastor yen. Let me tell you, sir. Mbo. With respect. Ka wa bura mo. With respect. Let me be like kan. That's me. With respect to your personality. Okay. Eja dake jo. Won fe ba mi soro. Eja dake. Dake, with respect to your personality. Okay. When people say, eso Yoruba kan gbo. Nigba ti awon eyan ma so wipe pe awon Muslimi. Okay. Won ma ru ogun ki se gbogbo Muslimi. A ki ru ogun. Eni soro. A ma so a fe ro ni. Se ri bi ti ele fe laju afoju. Ebi ti e wa ton gbogbo ata wa bi ije. Excuse me. Mo ba do yin. Ti e ba ti wa su. Lodi 22 years ago re ogun osele ri ladugo wa ogun osele ri ni waasi wa osele ri se mo pe gogo bi ton tin se ton tin da yin o le lawon yen won yi taako engbe won yi taako awon o ki ntako o to le fe enu e wo a n soro kwa le kon eni kan ba foju wa ohun la gbe le te le se yi isuru you are not mocking me. I'm not mocking you. Do you understand? Because I know you. Jesus cannot do it. Jesus can do it. Let him do it. You are mocking the name of Christ. Because I'm not sharing Jesus. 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 That's Jesus. That's Jesus. I just want to Agoro nde wa joko us all go back to our seats. Joko bai joko bai to the camera joko bai dami na joko bai joko so joko bai joko bai joko e de ka lo joko e ma so joko lo e ja lo joko e ja lo joko e ja lo joko ne ja lo joko e ja lo joko e ka lo joko they will start taking e ja lo joko to ba di jo mejo e ja lo joko e ma wa ma endi ma endi e se ma endi e ja lo joko na after for lawa e ja lo joko after for lawa e ma e ka lo joko na after si wa jo e ka lo joko na na to ba sele to ba di jo mejo ni jo mejo a ma wa ni ibese ibese la ma wa a continue miracle in ijo mejo ma wa ijo ijo mejo sa ejo ijo ijo mejo I'll bring it tori na before next week. Are you ready to give your life to Jesus?
condition re yes to ba riran ko to di jo mejo ma di Christian se yin ma di Muslim to ba riran. I won't promise you that. Ah, yeah, I'm not promising. Shall we go? Abolish religion ni in to sele re e ma bi ran Christian no odo odo se wo so ni o sharing Christianity awon Greek lo gbe wa awon to wa nle Rome Roman lo gbe wa Jesu gbori nigba to wa laye leyin ti Jesu ku tan la won Rome se bere Christianity ni Antioch. How to wear Christian like a poor at the banner bani? What the Jesus would be? What really by you at all? Like so, I see only see Jesus Rara as I walk if you didn't. Is the lamb less it all long to yes in Jesus? In by Jesus, no, I call like you. My best lamb is a lafia, as a lafia, as a lafia. By Jesus, no, my law, Nino Joan, only 14. SL 27 kilo wi Jesus fun wi pe alafia ni mo fi sile fun yin Islam ni mo fi sile fun yin bi aye ti fi fun ni ko nse ran dada ton nse ran nse o ti e bo se wi o mo bi baba ti fi fun mi bo lo nse ni ki nse ni mo nse so Islam ni Jesus na to bi ku in to ma lo ran loju ni pe Jesus balaba wa Eberu ati Aramaic lo gbo. The word Islam edilaba ni kino pele de Yoruba ijupaju sele fo fi Olorun keyan se fe Olorun no pe ni Islam le de Yoruba nigba ta de odo Jesus na ninu John chapter 6 verse 38 kilo wi Jesus fun wa wi pe emi sokale lati orun wa emi wa lati orun ki se lati se ife emi ti kalara mi ki se lati se mo fe bi ko se ife eni ti o ran mi a ife to lo so Islam le si Jesus n to wa funny wari Islam bi ma je Muslim lo ma se ki la vida Muslim mo ko ma kirun now ko ma kirun ehn irun kiki Jesus na kirun to bi ku ni. Again, sorry for your hand. Truco Simeon Dana. Banshi with Nehemiah Bibeli. Nehemiah Rika Joe. Latia Sekari Otikari. Eh, Guamilano. Aha. So, why is she going to go? You shall go in. So, do you want to ask you? Come on, then. But a solano money, wait till I see by short to buy to one law. Top by she by my lobby. Sure, she should be. Sure, she may do one.
eji se le nse igbi si awon yen lu aye to le ko lusu la ma nse se le gbesi pari osu ma nlu igbi ti ni e ma bi no se le o to do soro so ni o so bo se gerin ti eyan ba ti wa se ese gbe ki na won ko ti eyan le se lati fi pada to ma se ni pe eyan ko gba islam ni akirun afun loko muslimi awa lo kewu a le mo npa daada so ki won mo npa lo daaju eyan mo npa islam daada nko igbese mi ti ma ko gbe niyan eto ku secondary so wa joko bayi na oya next question what are going on Okay. Who come in Taiwan? Taiwan. Church in Taiwan. Ole ko ami kerubusha. Kerubusha. Ben kerubu ni. Eja dake ejo. Se morari ni. Asitu e mo wa bi. Eh se suru ba yen. Arola. Kini bere. Eja dake. Eja dake. Mo gbo jare. E jo mo be bere se kerubu. Se e ma gbo bere yen o. Se sumenu sumenu se ke se le ka omo eh bi awon keferi keferi ebi christian ni won ben keferi gbogbo won keferi gbogbo won kerubu won awon ma lu gidi si okay mo nbo won so pe won ni kewu la o fi wole kewu o fi wole ile ologo ile ayo kewu ni o fi e ni afa ologo won kewu yen e li apejuba o kewu ni yen o e li jabubi kewu ni yen o jehova jabara ji ami e li jiraha kewu ni yen o nti o ni ni Sherry, go to the Jadake. Sherry, go to the Jadake. Okay, we're part of the fee. Oh, yeah, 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 eh ko ye mi o e tun gbe oro to so ye mi to okay sheri okay ko si bia okay tan ke bia fa nkin ni ojojumo eh o nkin ni ojojumo aro osun ale o eh o ba ri oloyun to ni ba ni o ba ri oloyun ko le so pe eni bayi ma biwo eni pe bayi lomo ko to be won bi alaya fa na da ṣùgbọ́n ẹni tó bá jẹ́ bí christian tó ń kí fún lọ lójúmọ́ pẹ̀lú tèmi ti rí o yé mi sẹ́ kódà tẹ́ni ẹ bá bí tẹ́ni ẹ bá kọ́ ẹni ẹ bá gbóyún ìbejì sínú ọlọ́run jẹ́ fara nù wọ́n fi máa ń rí àwọn muslim lọ. torí pé àwọn aṣoṣo lẹ̀ máa ń wẹ̀ ju báńkà owó ò lè rí àwọ olèrè àṣemáyé rè kú jeremiah 14 kilo wí àwọ olè ń sọ àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi àwọ olè wọ́n ń sọ tó ọmọ ń pa ìlórúkọ ọlọ́run èmi kò rán wọn ọlọ́run mi ò rán wọn èmi kò pàṣẹ fún wọn mi ò dé pàṣẹ fún wọn èmi ọ̀rọ̀ kan fún wọn kó tí mi bá wọn sọ̀rọ̀ ìran èké ìran èké àfọ̀ṣẹ́ àfọ̀ṣẹ́ pẹ̀tùpẹ̀tù ìtọ́ ń lò ní òde olúgbòhùn àti ohun asán ìran ló ń pa
a lo un riran se ri mo nbo na ijo ti moto ma pa oso fa ko se ri ah moto lo pa eye baba ti ku ni eyan kere kan ati joji baba mi so lenu jare se ri bi pojo iye po to ba ko ye ko jade sugbon isele ko lo sele sin ti o pe sele ti ma fi to yi akoko ka lo lo ni mi eh mo mo and number 2 isele to sele sin ti ma fi ti ma fi ti ma fi je kilo sele gan kilo sele okay alakoko bi ti mo ti lo se okay ti mo ti to yi pe alakoko ma nserun fun bi ni mo ma nse okay so ko wa sele sha ni shop yen sha bi phone wa about the phone okay okay to God made me I think anything about the phone okay the phone yen so okay ile ma ko bi ti se pe okay o ye ko sele ti mi ko ti mo se okay o gba sha so on wa ki on wa dun e mo e no o sha no pe won dun e mo mi okay even go go so so pe won trust me pe ah okay omo e okay. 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 Fine. Okay. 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 I'm going to go to the house. Ko ba se on lo mu pankere a ma fe a ma fe a ma fe a ma fe okay ikini ko se be ikeji keta ikeni but wa do ri temi ti mo ti e ri phone so mi o ba fe mo ikini e se ba fu po o pade ni yen o pade ni afa ele be le ni ikon je yi sin pe ikon to se yen pe o ni pe ko si to ti o so se ni pe o ko lo je to to bo kini e ibu ko kini gogo ri ja lo fe mo mi se ti wo se njo yen mo mi se ti wo se njo yen ni wa kere wa gba lowo e wa wa na ke ko jewo afa eni suru o ibu ki to je ti wo pe yin bayi mo ti like bi ope eyan kan bi 2020 gan ti won ton da ni o di se kokon gogo ki nan ma ndu ni pe afa e gan di sing mo de si je se pe gogo bayi gan mo je wa ye ti gbo afa ye aye yi ko lo di ku ni won o ye ke lo gba ri ba tu ni iru isi ke pada lo sodo afa yen bi afa mo de e ja lo nu emi e ja re je je ibi nu elewon e no pa sori ti o ya ko je mu lo from e ja dake o o yin so lo because ti mo se from je mu lo kiri kiri sai sai lo gbon emi o emi o je sori because ti mo ri mo ma yen o ba lo kin be won pe ni moru fat moru fat mo lu tu mo e mo last ola to ni ni kini be o n du mi dis thing ko ti mi o se even gan that got to be me mi o ti phone mi tawo ti bi mi lo o le roge ju baba temi ko le so so baba temi lo baba temi pate fun mi pe ni oke ojo ibe mo lo baba temi awori mi ko baba temi o te ko fancy omo sugbo awa na la o mo ko do do bi pe kiriki like ba mi ko se muslim lo se kini yen ni ba ba ye christian ni mo ti but muslim to se pa kere meji to bi koyan o yi kon ke to pa de be I want to be. O se si koro ni ko wa mo ari bible lodo e mo ari kokoro kan ni inu e ton de po won fo kun de mo ko yin ni pe bi mo se wa fa e pe yin ogidi na se gbere e won to ma fi se gbata na kan wa fi je wa o iro no ma npa
kini kan le ba to ma nse wa sori odo mentality yoba ni na wa ni se pe ti pe oko lo mu ma se pe o sele si woman kan woman yen ti ku se lon ko forun ke oun ni olori awon oniraisi ni daleko won pe ni alaja omi labu alaja omi labu tele nurse lo nse ijo ta pade lo so sori aye e fun mi oyi la baika nurse ni mi nugbere aye mi registered nurse rn awon al hospital njo kan won wa ji ogun kan won de lo wa duty wọ́n lò lò ó mú òun dẹ̀ lóyún sínú nígbà ẹ̀ wọ́n wá lóòtọ́ wá ní tó bá wọ́n ṣe kìí pa ọ̀pọ̀ làwọn ọmọ wọn lóhun kọ́ lòun mọ́ níwọ̀ ló mú ó wà ní tí wọ́n kún lòun mú tẹ́gbà ń gbọ́ oyún kò má bí láàyè everybody lọ pé yẹ ó kó ti ṣe pé wà láàyè ó lóhun bóyún yẹn láàyè ó lóhun òkè á òun kọ́ lòun mú kí ní yìí wọ́n ní tó ṣe yín ni pé ẹgbẹ́ra yín ṣe pè ní ẹ̀ẹ́búra ìbúra ni pé tó bá jẹ́ kí èmi mú kí ní yìí òkọ́ lọ ń dájọ́ ìbúra nìyẹn ó yàtọ̀ sí pé èpè láńṣẹ́ èpè ló gbéra iṣẹ́ òun tó kọ́ lọ alá muhammed anọ́bì ní ẹnu tó bá ṣe èpè ajẹ́nu èpè yẹn gbogbo etí tó gbọ́ èpè ló máa pín inú ẹ̀ gbogbo etí tó bá gbọ́ ó máa pín inú ẹ̀ ẹ̀yin ní tíátà lẹ́nu planu máa ń ṣe mí fún jù a máa gbéra ẹ̀ṣẹ́ pé burúkú a lóun ṣeré o ṣeré o èyí máa ń yí lọlẹ̀ ní o bá ti bẹ̀rẹ̀ pé èyí máa ń yí lọlẹ̀ ní o máa mú tu ẹ̀ ṣe ṣọ́n ti ṣe ẹ̀tàn gbàdà torí pé tó bá ṣe lè ní olùjọ́ la ló máa jà èpè iṣẹ́ ò dá o ọ̀tọ̀ ni búra ọ̀tọ̀ ni pè èpè la máa ń ṣe àkínbúra èpè la máa ń ṣe sórí ètò ṣe ẹ̀yìn ó lè ṣe ó ti ṣe millions of people millions sórí àfáà kì í ṣe àfáà babaláwo ni torí pé nínú ìsìláàmù wọn yéé fi gbogbo tó fi wáhùn wáhùn kan aya kan fẹ gba wa nkan da hadith anabi da aso meji jin la gbojule ohun to kun ero bi si to ba jin lo bi enu tu danu afa yen keferi ni bo se muslim o de ma se seyan daada bo to ba gbe jo yen o ba ti safa yen ni 40 meter a je wo won ni no yin wa ja ku sibe ni o ni kokon pa be mi sori gba mi to ba ko ile wa ja lo mu tó bá jẹ́ wọ́n ló mú ara ń ṣe sí ọ tó bá kàn fara kan ni ó kàn fara kí lásán ẹ̀rí pé ìgbà kan ó kàn wọ́n á rí pé àrè ìbòjúwọ́ tó ní abẹ́ ìrè ìta ni tó kàn gbá ògùn gbà ẹ̀ a ní ṣèṣù máa jẹ́wọ́ wàhálà á jẹ́wọ́ ẹnìkan ṣe wọ́n ti ká sára ni ọmọ àmì ló wá mú àmì máa nà yàrá yìí àbáni dàpọ̀ ẹgbàmílẹ̀ lọ́wọ́ rẹ̀ so má bínú ní tó ṣe yẹn ìjẹ́ èèyàn ni yẹn. ok bí àwọn tí ó mọ̀ ní kí tí ó mọ anything about religion tí ó mọ anything about muslim religion ó yá palọ́ ife enjoy pẹ̀lú àwọn rules yìí tó gbà àwọn rules yìí pọ̀ gan kódà rules wa gbọ́dọ̀ pọ̀ torí pé òfin ni ẹni tí o bá tẹ̀ lófin ìlú ayé gbé ok èkó sì sófin èkó pọ̀ mo máa ọkọ̀ ń jẹ̀bú wọn. wọ́n ní èkó àwọn ọmọ tó lọ èkó fún amúlù àwọn dẹ̀ ń gbé ko táwọn ọmọ tó lọ ojoojúmọ́ tán dẹ̀ mímí rí ọ̀hún èkó òfin máṣe máa tọ̀lọ́ àlẹ́ kò bọ́ kí nǹkan lè dà lóko ṣe gbé lẹ̀ káyé wa lè da lọ́nà ṣe gbófin ilẹ̀ ní fẹ́ sí kí yóò lófin ìlú tí ò sófin mo ṣẹ́ṣẹ̀ kí ni yóò lófin àwọn alófin òfin yẹn la ṣe máa dọ́dọ̀ ọlọ́run a lè ṣe tó wà a gbọ́dọ̀ tẹ̀lé tó lọ́ba sọ ni la ṣe ní mọ́ṣù mátọ̀ lọ́dọ̀ wa àwọn òní ẹlẹ́mi lè lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan lóṣù ọdún tí ó mú bọ̀ irun ẹ̀kan lóṣù kẹfẹ́rí ló ń tàn kí márùn-ún àárọ̀
30 days. So Tolon in ye, gives you no so be going to Lil alone fair. Pashima 2:7, verse 14 and 15. Yes, we want we pay verse 12 and 13. Epa in one of the not to the city. Tolosi be barn. I don't know. I want the Muslim. Some of the Muslim are one. Emi yo ko iwo paradise ikeli mo si won lenu e fun mi ni microphone che meje e meje di christian ni mi tele tele christian ni wo nbo ni lutie badan ni mo se ojo so fe fuju jo ara won ara so da ona boda lohun sa afi keli mo si lenu nisin wa ma kirun awon imomo adupo ya afa adupo ile afa ile lowo ti wo oju be lo ama ti yan ba fe mo kirun to fe je muslimi oruko muslimi o lo fe mo je to won e bi ma ki se o ko to ba ti da ro o ama je ka ka oruko sile fun e ko wa mo kan se ka wa selet se ka ka Abdulaziz Abdul Latifi Asbi Allah Mustafa Oya Mokanwe Abdul Aziz Mustafa Abdul Latifi Mustafa Abdul Latifi Oluwafe Asbi Allah Asbi Allah Ekparu Allahu Akbar One Asbi Allah tan ba bi ele pe kini tumoru ko re Olorun oba to mi ni je be ore mi fi jabi gbe mike phone Shosh wo ni eyin lo kini oruko yin ni kikun Shosh wo le nlo tele tele gbe mike serun Fireland delivers prayer ministry. Fireland delivers prayer ministry. Prayer ministry. Fire. Yeah, ba fe ma ati pe ki le ri te so pe ma ma kiun. Egbe ma ki senu, egbe ma ki somo fi jabi. Bi ba ki senu. Ah, eni o le o mo re o ba da ro la lo central bank ko re yin ba won fun olowo. Ah, ewo ile tu me ni ni juwo lo. Ah, ile ya. Ile tu me ni ni juwo lo. Ki lo fa te so pe e mo kiun. Egbe ogun egbe kini senu. Egbe senu egbe senu. Awon wa sun ti mo ri. So igba to de mo wa lo ni Bible ye ka ri pe awon ko ye o to ni pe wa sun Ustazjamiu. Allahu Akbar. Eyin tin gbo ohun tele atohun ati mole mejeji le wa ri bayi. Ti an ba fa ra gele. Oruko muslimi le fe mo je. Mo ni tele. Mi gbo eni tele. Kini? Yesufu. Allahu Akbar. Ekparu Allahu Akbar. Allahu Akbar. Ekparu Allahu Akbar. Allahu Akbar. Yusuf ati asbi Allah. Yusufu asbi Allah. Aye se bayi. Torin te afa wi nisin ta ba ti wi fun yin te ba ti gbo pe irun e mo ki wakati marun o. Se ti wo e mo jorun po o. Emo mo parun po emo ki wakati marun aye ko gba na ka dide
pe o ye se ba e je so pe bismillah rahmani rahim o ya na wo bayi ashhadu ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadan rasulullah so adugo ila won gbe so ile wa ladugo so ile ma fa eyin la ma fa won le lowo ko se ona o ki ba se o si jo na no travel sin awa ba je muslimi so wa fa muhammad yusuf mo fa le lowo o to wa fe mo lo esin e ba mi se fun asbi allah mo fa le lowo olo ko ba yin to won la hawla wala quwwata illa billah Fatifa, my name is Musmola Omesime Neguyi Fatifa la won kan lowo ni won de mo butu to fi se yawo to tu fi bimo o mo ni jeta to fi kew Fatifa le lowo eyin le wala dugue wala na se ala na lezina o ko se le wala na se ala na o ye se Ori koko, a ba ja ni sori, olowo ori keke, eya ara baye ku, se ra pastor yin, eja joko, si ya life outside, eja ka wo kuri lojo ko sai wa pada, e wa ya pastor yin lo de, sa ti be ba so la ri se tu ma ru, eja dake, eja dake. Eja lo joko ti Olorun, eja lo joko. A bere. Pele. Brother dey dey wa. Eja lo joko ti Olorun, eja lo joko. E ma joko kese, e ma joko ke mo. Eja lo joko ti Olorun, eja lo joko. Ko si bere mo o di gomejo. Ko si bere mo di bere. Bere lo se tun bo. O very Muslim. Eje o joko na, eje o joko na. Ko si lo joko na ko ni suru. Eja lo joko. Eja gboro tobi. Allahu Akbar. Lẹ́ẹ̀kan sí ìwọ tó bá rí i pé ìsìláàmù lẹ̀sìn ò tó gbọ́nà tóbi lẹ́ẹ̀mẹ́ta. Ẹ jáǹde dúró, bàbá sì fẹ́ bọ́lẹ̀, bàbá sì tó bá fi ṣe security lọ́jọ́ kó sẹ́. Ẹ̀yin ará Bayeku, ẹ ti rí òótọ́, ẹ ti rí irọ́ o. Ṣẹ́gun fojú hàn. Mo fojú hàn. Mo sọ ní ìjẹta níjọ Thursday, mo sọ níjọ Friday, mo ní Christianity ò kì í ṣe ẹ̀sìn. Bẹ́ẹ̀ni. Nǹkan fi ń ṣe rèé. Ẹ já lọ inú ẹ̀mí o. Àwọn àṣe báyìí, ẹ já náwó kan sókè báyìí. Ẹ̀náwó kan sókè báyìí. A máa sọ pé wínà o. Wínà o. Wọ́n ní ẹ̀jọ̀ ẹ̀jọ̀ ká bọ́ ìlú ti ilẹ̀ wò tó. Wínà ìsìlámù ìdánwò ìní o. Wínà pátápátá we go win forever. Wínà. Wínà o. Are you a winner? I am a winner. Nítorí náà mo ṣe ṣàkọ. Àbáyíká tún ti jẹ́. Nítorí náà mo ṣe ṣàkọ. Tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wà lẹ́yìn mi. Nítorí náà mo ṣe tẹ̀kẹ́. Torí náà mo ṣe ṣàkọ. Mo jẹ́ Mùsùlùmí. Torí náà mo ṣe tẹ̀kẹ́. Torí náà mo ṣe ṣàkọ. Mo ní Kùránì mi. Torí náà mo ṣe ṣàkọ. Torí náà mo ṣe ṣàkọ. Winner, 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 winner
you. Winner, bata bata, we go win forever. Winner. Mole ri mole yon, mole ri mole. Shaku, baba. Baba. Mole ri mole yon, mole ri mole enge. Denge si wosha. Sila mu ni fada mi. Sila mu ni moda mi. Sila mu la ya ti mo fe. Sila mu lo mo ti mo fe. Sila mu ni family mi. Mole. Mole, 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 Ustaz Uwaga. Eja joko. Eja ka joko. Eja eja ka fi oju titi ele awon to tin jade. Eja eja ka fi titi ile. Awon to tin jade. So ti ko ata ba ki se security to de ki se welfare eja ka lo joko. Wa si be. Ejo ti ro Olorun. To ba je muslim fo lo se. Ejo ti ro Olorun. Edi kedi. Olorun Muhammad sallallahu alaihi wasallam. Seri to se lale yi ko se tutu. It's not a new thing. Ko lodo ti wa ke se tutu. Eleyi ko la koko. Ati le to fe bi aro dide ri. Eh. E to fe wo abuke. To fe yo abuke ku leyin e. Ati ri ri. Melo me eleyi awon eleyi ke. Melo la beka le ya di pele. Pastor ele bi la awon eleyi awon eleyi oni gankan. Pastor je ije ni won. Ni mo se mo mo fi le ko se ohun. Eh. Olorun so fun Muhammad. Sallallahu alaihi wasallam. Ninu Quran chapter 4. Verse 50 to so pe Alhamdulilah omo ni se ri won ni Alhamdulilah e da won mo Alhamdulilah se ri won Alhamdulilah won ni ki won kirun o n lori kukun Olorun ka ya torun e baje Alhamdulilah se je o to ba kan na re awon eleyi o wa gba o sodo awon olodo yi awon to mo bi beli rara emi nsoro Jesus awon eleyi nsoro ki to mo npa e Olorun ni Alhamdulilah Alhamdulilah o se ri won ni Alhamdulilah e da won mo Alhamdulilah ila allazi na'udhu nasiba lilkitabi awon ti we won o pe are ti complete bible ni jo mejo emi de mo wi pe ko si complete bible la ya torun bo mo reti e Olorun ni Alhamdulilah Alhamdulilah Olorun se ri won ni na'udhu nasiba min al-kitab Olorun se ra won ta n wi yi o minuna bil jibti Olorun ni jibti ni won Iminona bilijibiti Wani tibolu jibiti Iminona bilijibiti Mo folon be To ba lo shosh tele ma lo rara o Iwo to wati lo ashirori yi o Walai talai thumma bilai ledi lai lai la wa To ba je kibi otan mi je jini won ko ni solo wa la oju omo yala Allahu akbar ka lo lo ma pe olohun le se wa la olohun a se to le mi won ti pin lori e bo jesus no npe won le ti gbagbe ninu ojo se pa fa start jesus so pe jesus wi fun ori bo ebi ko le ka un ko un se fun ro lara mi jesus o lagbara pastor so npo won omo kokon ni ebi o le te nkan kan se fun ra mi mo so fun le kan mo ni jesus e lagbara foju papa ko to ko le se nkan kan peter wa soro o ne ma da yin laamu o ninu act chapter 2
verse 22 to so pe eyin eniyan israeli o le yan mo israeli egbo oro woyi eyin omo bayeku egbo oro woyi jesus ti nasareti jesus omo nasareti okunrin kan ti a fi han fun yi ti a fi han fun yi lati odo olorun lati odo olorun nipa ise agboro ka soju ati ise njanu ka ji okunrin ati ti ami ka wa le te yan so ti olorun ti owo re se na Jesus ko lo se Olorun ni. Amen. Won mo nkan kan ni. O wa nbi ogo Olorun fun Jesus kon keferi. Ni oruko Jesus. Keferi ni won. Ni awon keferi yo ma gbegele. No ti e mu dani o mu ba se dani o. Gbogbo Christian keferi ni won. Emi ko mo so be o. Jesus ni o. Kọle o ge ko mu ti Qur'ani na ninu Qur'an chapter 5 verse 17 Olorun so pe onika faralezina bani Olorun keferi ni won alezina bani ko pe to ba lanu paga inna la alezina bani inna la huwa limasih ibn maryam gbagbo pe Jesus ni Oluwa keferi ni won Allah Quran lo so yan abi Jesus a fe confirm e ninu Matthew chapter 12 e kole o Matthew chapter oni mi ta kesi mo yo ko ninu na ton fe wo won le mi satako odo a je ba to ni ton fi ta won je niyan o ti data won mo so mi lan pe eri ru eri mo mi so lati geta to no oriru eri Jesus so pe Jesus wi fun oyin pe chapter 15 to 21 nigba ti Jesus si mo Matthew chapter 12 verse 15 to 21 ba lo church won eri ni e o ni o buyan o nigba Jesus mo o ye ara re kuro nibe Jesus era e ku o me opo eje ni o to leyin won to Jesus leyin o si gbogbo larada ke mo larada o si kiro fun oyin pe Jesus a kiro pe o ma se fi owo e ma fi miyan ke yi ti a ti enu wo ni esa ya wi ke le ba se pe kini wo iranse wo iwo Jesu eni ti mo ti yan Jesu ti mo yan ayanfe mi Jesu ayanfe mi eni ti inu mi dun si gidigidi iyen Jesu emi yo fi emi mi fun fun Jesu emi yo fi emi mi fun ohun o si fi idajo fun awon keferi iyen Jesu Jerry e ma ku awon Christian ologun alawo elewo exercise kan na ni won waju Olorun ikan kan na ni won search kan na ni won wala ikan na ni won ele n ya won eyin ni e de gbe si la kai pastor kumu to jara won ni 2 years ago o ni mo ro gbogbo Christian kon ma se Christmas mo o to rodun ebo ni church se lodun yi won tu se awon lo n se elebo abayo to se kere si sotan e wo oni ise meta gbe logun oni ke ba won se announcement ki kore okay e to ba be john risala igbo e ba be john risala igbo branch mo lo se meeting igbo ni kudrat box ni along of road aso ofiro lo ti se meeting won ile aje e fun mi number kudrat box number oni kon ba po awon phone number oniro wa pa Allah wa oniro